péré torí mọ́mí àgbẹ̀ gbogbo pọ́ọ̀tì jáde ni wọ́n á ní mo ti gbómi àwọn àtàná àwọn ṣẹ̀ṣẹ̀ àti ọ̀rọ̀ dáadáa ìyàwó àbájá sí ilé tó bọ́ sí ẹ̀ tó bá wá jẹ́ mọ́mí àdúrà rẹ̀ rere àdúpẹ́ ọjọ́ náà ọlọ́ ní òun ọ̀pá ọlọ́ àjẹ́ ìjẹ́ ìwájú báyìí wá wá ṣẹlẹ̀ wá ẹ̀ṣẹ̀ wá bá wá àṣeyẹ àdúpẹ́ wò ìlú àdúgbò And this mommy is an epitome of a good mother, a mother that one can ever have, and no wonder her birthday falls in Mother's Day, a party I mean. You are indeed a real mother. Ìyá kan fi ń gbàdúrà fún ìyá. Ìyá tó jẹ́ pé tí inú ọmọ ò bá dùn, inú wọn ò ní dùn ni. Ìyá tó jẹ́ pé tí ọmọ ò bá jẹun wọn ní jí sọ́mọ. Ìyá tó máa rí pé ọmọ ẹ̀ ń kárí sọ. Wọ́n máa lọ máa gbé pàtí láti pè. Ọmọ kan tí ẹ ló wá jẹ́ no, she will be with it with you. She's so wonderful. I love you. God will continue to be with you. God has spared your life till now. You have gone through thick and thin, but God still made you to see today. Tábà ṣe ẹ̀yẹ tó ju báyìí lọ fún yín, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, because you have been so wonderful. May the Lord continue to grant you long life, prosperity, good health, sound mind, to continue to eat the fruit of your labor. Gbogbo ibi tí gbogbo àwọn ọmọ àti àwọn abẹ́gbé tí wọ́n ṣe biological ìfẹ́kẹ̀ dé láyé tàbí ẹ̀tọ́ yìí jẹ́ ọlọ́wà fún wa ní òkú àti agbára láti ṣe. Kò ní ẹ̀ka aládùúgbà láti sin orílẹ̀ ẹ̀ ò ní fojú sí ọmọ ọkọ̀ lágbára Jésù. Kò sọ́mọ tó kọjá
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.